Mátíù orí 9. Nígbà tí ó ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn tọ̀ lẹ́yìn. Sì wò, adẹ́tẹ̀ kan wà, ó tẹríba fún un, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́. Lójú kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Jésù sì wí fún un pé, wò ó, má ṣe sọ fún ẹnìkan, ṣùgbọ́n máa bá ọ̀nà rẹ lọ, fi ara rẹ hàn fún àwọn àlùfáà, kí o sì bùn ẹ̀bùn tí Mósè pa láṣẹ ní èrè fún wọn. Nígbà tí Jésù sì wọ Kápẹ́námù, balógun ọ̀rún kan tọ̀ wá, ó ń bẹ̀. Ó sì wí pé, Olúwa, ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀ àrùn ẹ̀gbá ní ilé ní ìrora púpọ̀. Jésù sì wí fún un pé, èmi ń bọ̀ wá mú lára dá. Balógun ọ̀rún náà dáhùn, ó sì wí pé, Olúwa, èmi kò yẹ tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára dá. Ẹni tí ó wà lábẹ́ àṣẹ sáà ni èmi sì ní ọmọ ogun lẹ́yìn mi. Mo wí fún ẹnìkan pé lọ, a sì lọ, àti fún ẹnìkejì pé wá, a sì wá, àti fún ọmọ ọ̀dọ̀ mi pé ṣe èyí, a sì ṣe. Nígbà tí Jésù gbọ́, ẹnu yà. Ó sì wí fún àwọn tí ó ń tọ̀ lẹ́yìn pé lóòótọ́ ni mo wí fún yín, èmi kò rí ìgbàgbọ́ ńlá bí irú èyí nínú àwọn ènìyàn Ísírẹ́lì. Mo sì wí fún yín, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó ti ìhà ìlà oòrùn àti ìhà ìwọ̀ oòrùn wá. Wọ́n á sì bá Ábúráhámù àti Ísákì àti Jákọ́bù jókòó ní ilé ọba ọ̀run. Ṣùgbọ́n àwọn ọmọ ilé ọba ni a ó sọ sínú òkùnkùn lóde. Níbẹ̀ ni ẹkún ohùn ìpayín kéèké yóò gbé wá. Ẹsẹ̀ 13. Jésù sì wí fún balógun ọ̀rún náà pé máa lọ, bí ìwọ sì ti gbàgbọ́ bẹ́ẹ̀ ni kí ó rí fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ lára dá ní wákàtí kan náà. Gbà tí Jésù sì wọ ilé Pétérù lọ, ó rí ìyá aya rẹ̀ dùbúlẹ̀ àìsàn ibà. Ó sì fi ọwọ́ bà ní ọwọ́, ibà sì fi sílẹ̀. Òun sì dìde, ó sì ń ṣe ìránṣẹ́ fún wọn. Nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀. Ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí náà jáde. Ó sì mú àwọn olókùnkùn lára dá. Kí èyí tí a sọ láti ẹnu wòlíì Àìsáyà kó lè wá ṣẹ pé òun tìkára rẹ̀ gba àìlera wa, ó sì ń ru àrùn wa. Ìgbà tí Jésù rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́dọ̀ rẹ̀, ó pàṣẹ fún wọn láti lọ sí apá kejì adágún. Akọ̀wé kan sì tọ̀ wá, ó wí fún un pé, Olùkọ́ni, èmi ó máa tọ̀ lẹ́yìn níbikíbi tí ìwọ ń lọ. Jésù wí fún un pé àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ní ihò àti àwọn ẹyẹ ojú ọ̀run ní ilé, ṣùgbọ́n ọmọ ènìyàn kò ní ibi tí yóò gbé fi orí rẹ̀ lé. Verse 21. Èkejì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, Olúwa, jẹ́ kí èmi kí ó kọ́ lọ ìsìnkú bàbá mi náà. Ṣùgbọ́n Jésù wí fún un pé, ìwọ máa tọ̀ mí lẹ́yìn, sì jẹ́ kí àwọn òkú kí ó máa sin òkú ara wọn. Nígbà tí ó sì bọ́ sí ọkọ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tẹ̀lé. Sì wò, afẹ́fẹ́ ńlá dìde nínú òkun tó bẹ̀ tí rírú omi fi bo ọkọ̀ mọ́lẹ̀, ṣùgbọ́n òun sùn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá, wọ́n jí i mọ́ wípé, Olúwa, gbà wá, àwa gbé. Ó sì wí fún wọn pé, èé ṣe tí ẹ̀yin ṣe ojo bẹ́ẹ̀, ẹ̀yin onígbàgbọ́ kékeré. Nígbà náà ni ó dìde, ó sì bá afẹ́fẹ́ àti òkun wí, ìdákẹ́rọ́rọ́ sì dé. Ṣùgbọ́n ẹnu ya àwọn ọkùnrin náà, wọ́n wí pé irú èèyàn wo lèyí tí afẹ́fẹ́ àti omi òkun wọ́n gbọ́ tirẹ̀. Nígbà tí ó sì dé apá kejì ní ilẹ̀ àwọn ará Karagisne, àwọn ọkùnrin méjì ẹlẹ́mìí ojú pàdé rẹ̀. Verse 28 again.
nígbà tí ó sì dé apá kejì ní ilẹ̀ àwọn ará Sẹ́gísínì, àwọn ọkùnrin méjì ẹlẹ́mìí èṣù pàdé rẹ̀. Wọ́n ti inú ibojì jáde wá. Wọ́n rorò gidigidi tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò lè kọjá ní ọ̀nà ibẹ̀. Sì wò, wọ́n kígbe sókè wípé, kí ní í ṣe tàwa tìrẹ Jésù, ìwọ ọmọ Ọlọ́run? Ìwọ wá láti wá dá wa lóró kí ó tó àkókò. Brasteri, agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ tí ń jẹ ń bẹ̀ ní ọ̀nà jíjìn sí ni wọ́n. Brasteri, agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ tí ń jẹ ń bẹ̀ ní ọ̀nà jíjìn sí wọn. Àwọn ẹ̀mí èṣù náà sì ń bẹ. Àwọn ẹ̀mí èṣù náà sì bẹ̀ wípé bí wọ́n bá lé wa jáde, jẹ́ kí àwa kí ó lọ sínú agbo ẹlẹ́dẹ̀ yìí. Ó sì wí fún wọn pé ẹ máa lọ. Nígbà tí wọ́n sì jáde, wọ́n lọ sínú agbo ẹlẹ́dẹ̀ náà. Sì wò, gbogbo agbo ẹlẹ́dẹ̀ náà rọ́ sínú ọ̀kun ní ògèdèǹgbé, wọ́n sì ṣègbè nínú omi. Àwọn ẹni tí ń ṣọ́ wọn sì sá. Wọ́n sì mú ọ̀nà wọn pa lọ sí ìlú. Wọ́n ròyìn ohun gbogbo àti ohun tí a ṣe fún àwọn ẹlẹ́mìí èṣù. 34, the last verse. Sì wò, gbogbo aráàlú náà sì jáde wá pàdé Jésù. Nígbà tí wọ́n sì rí, wọ́n bẹ̀ kí ó lè lọ kúrò ní agbègbè wọn.